ayo ba nkan le iwe bi lo ko mi enu ninu wa soro mi lori lori baba mi kan mani mani baba mi mo yan baba mi korin korin oga mi pataki ola mi lekun odun ti oni enu mi ko ma pa mi o enu mi ko ma pa mi enu apa enu lowo gi o se ni kirun oran tenu da gbogbo ri sa lo diya o enu mi ko ma pa mi enu mi o ni pa mi ba mi so fun awon omo re bi pe enu won o ni pa won be eyan ba je olofofo o se se kenu pa o be eyan ba je asoro so boto o se se kenu ku ba tori bi pe ẹyin gẹdẹ lọrọ bó bá bọlẹ kò ṣeé kó ẹyin gẹdẹ lọrọ bó bá bọlẹ kò ṣeé kó lọ ṣọ ẹnu ẹ ẹnu lèèyàn fi pe ire ẹnu lèèyàn tún fi pe ìdàkejì ẹnu mi ò ní fi pe ibi wá sórí ara mi ò wọ́n kọ́. Ayọ̀ bá ń kalẹ̀ ewébì yí lórúkọ mi o.